Mo ti kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa ìtàn àti òwe Yorùbá. Ọlọ́run yóò nífẹ̀ẹ́ yín. Tòní rèé o, orò tí ó pa ọmọ àjànà, ó ti bà orúkọ àjànà orò jẹ́. Orò tí ó pa ọmọ àjànà, ó ti bà orúkọ àjànà orò jẹ́. Ta ni à ń pè ní àjànà orò? Àjànà orò ni olórí àwọn olórò tó dàbí alákòóso, tó sì ní àṣẹ lórí gbogbo ètò tí wọ́n bá ń ṣe. Ní ìrọ̀dún kan, àwọn jàǹdùkú kan ni wọ́n kàn déédé wọ ìlú. Àwọn adigunjalè, wọ́n ṣọṣẹ́ púpọ̀, wọ́n kó ọ̀pọ̀ dúkìá. Ṣùgbọ́n ohun tó ṣe àwọn ènìyàn ní kàyéfì ni wípé àwọn ènìyàn wọ̀nyí wọ́n mọ ilé àwọn tó ní ọrọ̀ tí wọ́n sì ní dúkìá láàrin ìlú. Wọn ò yà sọ́dọ̀ àwọn kòlà kòságbe. Àwọn ènìyàn wá fúnra wípé bí ò bá nídìí tí ò sí lọ́wọ́ onílé nínú, àlejò ní mọ sàárè bàbá afọ́jú. Wọ́n wádìí, wọ́n wá rí wípé orò kúnlé. Ọmọ àjànà orò òun ló ṣe atọ́kùn fún àwọn adigunjalè. Ṣùgbọ́n àjànà orò ó takú, ó yarí kanlẹ̀, ó ní láyé, ó ní wọ́n dónú mọ́mọ́ òun ni ó, ọmọ òun ò jẹ́ ṣe bí. Ṣé a sì mọ̀ wípé Yorùbá wọ́n ní àwọn ọ̀nà tí wọ́n ń lò. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ lótìtọ́ àti lódodo. Láàárín ọjọ́ méje, orò kúnlé fò sánlẹ̀, ó kú. Ó tó tún wá yanilẹ́nu ní pé kí orò kúnlé ó tó kú, ṣe ló ń pariwo ìlú, ẹ dáríjì òun, ẹ dáríjì òun, ẹ dáríjì òun, ẹ dáríjì òun, títí tó fi gbẹ́mìí mì. Gbogbo èèyàn ni wọ́n ń béèrè wípé kí lohun tó ṣe, ṣùgbọ́n àwọn kan ò béèrè nítorí wọ́n ti mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ àti ìgbésẹ̀ tí àwọn gbé, àyọrísí rẹ̀ ní eléyìí. Ìṣẹ̀lẹ̀ yìí bà orúkọ àjànà jẹ́. Ó sì bínú, ó fi ipò náà sílẹ̀ pé òun ò ṣe àjànà orò mọ́. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe, ìgbésẹ̀ méjì péré ó ní àjànà tún lè gbé lẹ́yìn tó fi ipò náà sílẹ̀. Nínú kóhun fúnra ara rẹ̀ kó ṣe bí ọkùnrin, kó gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra. Kò yé yín? Ìyẹn ni wípé kó pa ara rẹ̀ tàbí kó fi ìlú sílẹ̀. Bẹ́ẹ̀ ni àjànà orò ó wọlé, ó sì ṣe bí ọkùnrin. Àwọn ènìyàn wá wòye wípé orò tó pa ọmọ àjànà ó ti bà orúkọ àjànà orò jẹ́. Ìwọ náà ńkọ́? Ǹjẹ́ o rántí ẹni ó bí ọ? Ìwọ. Orúkọ dáadáa tí bàbá rẹ fi sílẹ̀, ṣé o ti ń bà á jẹ́ báyìí? Ǹjẹ́ bí nǹkan ṣe ń lọ yìí, ṣé o ti di ọmọ àjànà orò tó bà orúkọ bàbá rẹ̀ nípa àìdá tó ń ṣe? Rántí o, orò tó pa ọmọ àjànà ó ti bà orúkọ àjànà orò jẹ́. Ire o.